Obi ti rí yín fín o, ó ń pe orí adé ní my friend. Yorùbá Obi ti rí yín fín o. Kánnakánná ti ná mẹ́ga, ìjà ti dé láàrin Peter Obi àti àwọn ọmọ ilẹ̀ Ìbàdàn. Kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ lẹ́gbọ́ lẹ́nu Oriyomi Hamzat. Ṣé Peter Obi sí ò ti kí Olúbàdàn dáràn báyìí? Kí ló sì wá kí Olúbàdàn sí? Àbí ṣé ẹ̀yin olólùfẹ́ wa tẹ́yìn náà? Ṣùgbọ́n ká tó máa lọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn ò wá ní àti wà ní oṣù bàbàbà, ìjàmbá burú, ìjàmbá ńlá kò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ ṣe àmì nínú comment section. Tẹ́ bá ti wá sàmì tán, tẹ́ gbọ́n tí Oriyomi Hamzat ti sọ, ẹ̀yin náà sọ èrò tiyín nípa bí Peter Obi bó ṣe pé Olúbàdàn tuntun bó ṣe pé ní my friend nínú ọ̀rọ̀ tó fi síkànnì ayélujára tó fi kí Olúbàdàn tuntun. Ẹ gbọ́ kí lè rò tiyín. Ó yẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ní tí Oriyomi Hamzat ti sọ. Mo tún padà bọ̀. Láti pe Olúbàdàn ní my friend. Ẹ dábò rẹ̀ rú bẹ́ẹ̀ yẹn o. Dàrú à ń sọ fáwọn èèyàn ni. Ẹ ti dàrú bá wọn. Ọmọ Ìbàdàn Obi ti rí yín fín o, Yorùbá. Ẹ ti gbọ́ ní ẹnu Oriyomi. Wọ́n ní nígbà tí Peter Obi tó fẹ́ kí Olúbàdàn tuntun, ó pè ní ọ̀rẹ́ mi, ìyún my friend. Ẹ gbọ́ kí ni èrò tiyín lórí irú bí Peter Obi bó ṣe pé Olúbàdàn ní ọ̀rẹ́ mi? Ẹ drop comment.